nílé lóko lájò lẹ́yìn òdì gbogbo ní káàbọ̀ sí orí ìkànnì Yusufullahi òkè pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní ibi tẹ́kù gbogbo tẹ́ẹ̀bà tẹ́ láǹfààní láti máa wò ìkànnì Yusufullahi àjíjẹ ara yóò máa jẹun ọlọ́run ní fẹ́ ṣẹṣẹ gbogbo wa ojú tẹ̀ fún wò wá àti títẹ̀ fún wò wá lòdì kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Yusufullahi TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí ẹ bá mi subscribe sórí Yusufullahi TV kí ẹ lè máa jẹ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò yìí kí ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti sí. ọ̀rọ̀ táwọn kan sọ tí àwọn kan ń gbádùn tí wọ́n rẹ́rìn sí oníjàgúnmà sọ ní sunkún. ẹ̀rí èmi ọmúrọ̀ ọ̀rọ̀ wá o torí pé ní alìkàlámù alìmọ̀fútúhù lè káàfì wọ́n ní òun náà ni alìkàúlù àmá alìkàlámù alìmọ̀kìsúrì lè káàfì wọ́n lóun náà ni alìjùrúhù wọ́n wá ní alìkàlámù alìmọ̀dùmúmi lè káàfì wọ́n lóun náà ni alìabdus asọ́lìbà alìgàlízọ̀ bẹ́yàn bá mọ ọ̀rọ̀ sọ tíyàn bá ma kàlámù wí tó ma gbé kalẹ̀ yóò di mọ̀fútù ọ̀nà òsì fún bẹ́yàn bá wá mọ ọ̀rọ̀ sọ tó gbé ọ̀rọ̀ lódìlódì tọ́rọ̀ di kìlámù ma lọ́wọ́ ènìyàn gbọgbẹ́ ẹlòmíì ti gbọgbẹ́ kéèmà ókè nítorí pé kéèbù yóò bù lọ́la bí ó bù lára rẹ̀ yóò bù lára wọn mẹ́ bí kàlámù bá wá kó kàlámù tó kó kìlámù tó di kùlámù ilé ó lè mọ̀ bí ò lè láyé sàárè ò fún orí ikú lámù wọ́n pé dómù ní sàárè máa fún mẹ́ ọ̀rọ̀ yẹ́ sí bá ń fa ọ̀rọ̀ ọba tọ́lọ̀rọ̀ gan kùránì rẹ̀ mujalladu wahidun ni kùránì ọlọ́run orí bó ti má ohun tọ́lọ̀rọ̀ kò sọ́ọ́tá káwá sọ pé wọ́n tọ́ lọ̀rọ̀ خير الكلام مفيد الأنام ومفشي السلام ومجل الظلام ìsínà mo wíyùn خير الكلام ọ̀rọ̀ gidi مفيد الأنام èyí tó bá wúlò fáwọn èèyàn ní jẹ́ kàlámù o ọ̀rọ̀ tí ó wúlò fún wa tó bá ti wúlò fún wọn nìkan máa dá sọ́nù ààrẹ ومفشي السلام ọ̀rọ̀ tí ó jẹ́ agbádùn ní ilé tó jẹ́ agbádùn ládùúgbò ní ọsọ tó bá pọ̀ fẹ́ dáwà láàlẹ̀ pàwọn máa rẹ̀ jọ dàmú wọn wọ́n dàmú àwọn mọ́nà wọ́n mú jílì zolam ọ̀rọ̀ tí ó gbé òkùnkùn àwọn àgbàlagbà wa òkùnkùn ni wọ́n ń lé lọ kí ló dé táwa ń fi ọ̀rọ̀ fa òkùnkùn wọnú ayé àwọn èèyàn ọba tí ẹ̀dá ń ṣe gan ó ní máa ń tábà láwà lẹ́yìn bí ẹ̀ bá ti ní mi ṣe má ọlọ́ọ̀ ní mi sì wó bẹ̀ mọ́ bẹ́yàn subhana rabbika